Taba wo iṣẹ́ ìdada. Mo kí gbogbo wa kú ojúmọ́. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sọlámì, ọba Ìṣẹ̀m̀báyé. Taba wo iṣẹ́ ìdada, a rí àgógó igun tútù, ọ̀rọ̀ ewé ni wọ́n ń sọ ńbẹ̀ yẹn. Wọ́n wá ní ẹrù alamọ, àgùn papọ̀ mọ́ ọ̀ṣẹ èyíkéyìí. Yálà ọ̀ṣẹ funfun ni àbí ọ̀ṣẹ dúdú. A wà fi tẹ ifá ìka méjì, a tẹ̀ sí ìyẹ̀rù osùn. A wà púpọ̀ mọ́ ọ̀ṣẹ. Ìyẹn túmọ̀ sí pé a kọ̀kọ́ gún ewé àgógó gún tútù àti ẹrù alamọ. A wà gun apò lọ́ṣẹ. A wà tẹ ìka méjì sínú ìyẹ̀rù osùn. Tàbá tẹ̀ sínú ìyẹ̀rù osùn, a wà pe gbólóhùn, a wà púpọ̀ mọ́ ọ̀ṣẹ yìí. A wà gbé sí orígun ilé wa, a máa búwẹ̀. A máa sọ fún ọ̀ṣẹ yìí lẹ́yìn tá a ti pe gbólóhùn tán nígbà tí ka tó pò yẹn.